Esther Owólabí. Ikú má pa ó, kàrùn má ṣe. Gbogbo ohun tó wù wọ́n lọ́kàn lọ́lọ́run wọn bá ṣe o. Owólabí Abíọ́lá, owó àtọ́lá ní tiẹ̀ tó rorúkọ mọ́ o, kò ní ṣaláì rọ́mọ́ o. Àníkẹ́ Esther Ọlọ́dún, ṣèbí wọn náà rèé o, orin ọpẹ́ ní kò gbẹnu rẹ̀ tán. Happy birthday mo kí ọ, ìwọ lọ́lọ́dún ò máa yan fanda o. Ẹ̀dá tó bá ti lárò jinlẹ̀ dandan ni kò sọpẹ́. Ìwọ òdùbúlẹ̀ àìsàn beauty and brain ọmọ ológo. Ìyá blessing, ìwọ ò ní mọ sáré ọmọ o. Esther gbogbo Dangote packaging ní bẹ́ẹ̀ ṣe. Èmi á kì í ọ́ bí kílẹ̀ ìyá bí ọwọ́ aṣọ. Ó yá jẹ́ ìkì ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ìmọ̀ lábẹ́ òkúta o. Ìwọ lọmọ ọjà ni mo jẹ́ ara ìjà mọ́. Ọmọ epo pọ́n roro ọjà rẹ̀ dòdò. À ń torí ọjà jà ó ní kí náà ṣe lẹ́yìn kùn lé òun. Ìmọ̀ elése lábẹ́ òkúta ìgbà ilé. Ìmọ̀ elése akọláyà àjòjì. Bàbá yín mọ́mọ́ wọn ń béèrè àjòjì lọ́wọ́ ara wọn. Ọmọ ìmọ̀ kì í sinmi sábẹ́ ìmọ̀. Ọmọ orò tó ń pagi, ọmọ orò tó ń pápẹ́. Ọmọ wọn lábẹ́ òkúta ìgbà ilé. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé. Ọmọ ìrìn jogún ọlá àrídìí ògo lójú ogun. Ọmọ àjọgbẹ̀rú má jọgbẹ̀ kọ́. Tó rẹrú ní ìsinmi ẹ̀kọ́ kì í sí níyàn. Ìwọ lọmọ agbójó lọ́wọ́ ogun. Ẹ̀gbá ọmọ aṣẹ tí mú kíkan. Ọmọ yúnmúyúnmú lóró ń ké. Ẹ̀gbá méjì ò lè jára wọn níyàn láíláí. Bí kan bá ní báyìí sí, ìkejì á ní bá wà lábẹ́ Olúmọ. Ibi wọn ti golúmọ dádé owó. Ẹ̀yìn máa ti golúmọ gòkè ọ̀rọ̀. Ọlọ́jọ́ ìbí yóò ní. Ọdún èyí ò ní jáṣe mọ́ ìwọ ò ní fàìsàn lólé ayé. Ayé ò ní mú ọ o. Torí labalábá tó bá dìgbò lẹ́kùn yíya láṣọ rẹ̀ àyà. Ìwọ ò ní dólógun àná o. Ayọ̀ mi ló ní kí ọ̀gàn o. Olóhùn mọ rírì rẹ̀ o. Ó ní kó má ṣe kánjú kù. Kó má pọ̀fọ̀ láyé lọ́lá Ọlọ́run ìwà ìdàgbàdògbò. Ayọ̀ ni wọ́n láyé rẹ̀ o. Happy birthday to you, Abiola Esther Owólabí. Wishing you long life and prosperity.